ṣíwẹ̀ náà. mi ò ṣíwẹ̀. ọgọ́. àní mi ò ṣíwẹ̀. ṣíwẹ̀ Nigeria artist. I'm not a boy. orí Davido. I'm not a boy. ṣíwẹ̀ náà. mo ti ṣe. ìwé Davido. orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. mi ní ìdájí wo. ok. ìwé tiẹ̀ wà lórí mi. ọgọ́. a sì rí pé. ọgọ́. oògùn ayé ẹ̀. ọgọ́. o ti crack. wọ́n sọ̀rọ̀ báyìí. ọgọ́. ọgọ́ wọn ló gbọ́ ẹ mọ omi gbígbóná Davido. ọgbẹ́ wíṣọ. wíṣọ kí ló wọ́n tó rẹ̀ àwọn babaláwo. àánú ẹ ṣe mí. èlò ló ń ta mint. èlò ló ń ta mint. mu mint náà. kókó ẹ làwọn. kókó ẹ làwọn yé ọgọ́ Davido ògùn ẹni láti làwọn wọn lọ omi gbígbóná lògùn ayé ẹ mú kó làwọn yé kó. wọ́n ṣe é dé.